ẹ ti rí ewé ewúro, ẹ ti rí ewé efinrin. Small leaf ni. Small leaf ni. Ǹjẹ́ ẹ̀yin mọ̀ pé gbogbo àìsàn tí ń ṣe ẹ̀dá láti inú ló ti ń wá? Inú ni gbogbo àìsàn tí ń ṣe ẹ̀dá ti ń wá. Jí láàárọ̀, jẹ́wé ewúro, jẹ́wé efinrin àti small leaf. Gbó ko mú, máa mú láàárọ̀ láàárọ̀ àbí ko jẹ lẹ́nu ní tútù báyìí. Ó dènà àìsàn, èyíkéyìí àìsàn láti inú. Bẹ̀rẹ̀ sí ṣe bẹ́ẹ̀ lónìí, ó wúlò. Ìwọ náà wà á ríṣẹ́ ẹ. Títí dìgbà míì, èmi ọmọ yín Ọláwálé ọmọ Ewéjẹ sọ wípé ire o láyọ̀.